أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. صلاة الله وسلامه على المبعوث رحمة للعالمين نبينا ومرشدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه ومن سلك مسلكه واقتفى بهدي حتى يوم البعث. أما بعد، عباد الله، موضوع خطبتنا اليوم تابع من خطورة السير وتحريم الذهاب إلى صحراء. عباد الله، قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله، الفرق بين السر والمعجزة والكرامة علم بأن السر يكون بمعاناة أقوال وأفعال حتى يتم للسائر ما يريد، والكرامة لا تعتاد إلى ذلك بل إنما تقع غالبا اتفاقا. وأما المعجزة فتمتاز عن الكرامة بتحدي. عباد الله، وما حكم السحر؟ قال الإمام الكفوي عليه رحمة الله: الصحيح أن تعلمه حرام مطلقا، لأنه توصل إلى محذور عن الجنان وتوكيه بتجنب أصلح وأحوج. وقال الإمام الذهبي رحمه الله: الساحر لابد أن يكفر، إذ ليس للشيطان الملعون جرد في تعليم الإنسان السيرة إلا ليشرك بالله. وترى كثيرا من الطلاب يدخلون في السير ويظنونه حراما فقط وما يشعرون أنه الكفر. عباد الله، وحال الساحر هو القتل، لأنه كفر بالله أو مضارع له، وهو من السبع الموبقات. وقد جعل من الشرك لاعتقاد الجهال أن ذلك يعذر بخلاف ما قدر الله تعالى. عباد الله، واستغفر الله إن الله غفور رحيم. الحمد لله أدوكي أكمل الله مباوا وبعد شبك ومنا لي أتنجا كياس كوي كتما با أدوكو كواني قولي لأي ميلو بير الله وانتو شبك إبوي جدو أمانا سيمي باوانا سيمي سبان لني àwọn ti wà nù ọ̀rọ̀ ilẹ̀ ẹlẹ̀ lọ. Àwọn ti kú àbíyàn wa àwa túbọ̀ tún bí dúpẹ́ fún àlá tí ó sì sọ ẹ̀mí ẹni gbọ̀ngàn wa tayọ ìjẹjẹ lọ ni àbẹ ọlọ́run. Ọpẹ ilé yìí fọlọ́run kó túbọ̀ jẹ́ kí èmi àti yíká lè máa dù. Ìwà ṣe wa kù náà kọ́lọ́ àkójọ́kójá sí oríire àti ìdùnnú fún ẹni gbọ̀ngàn wa láyé bí àti lọ́jọ́ bí ìdàkìyàmà. Gbogbo àwọn ọmọ ìyáwá tó ti lọ náà lọkùnrin àti lóbìnrin abẹ ọ ọlọrun bá wa kẹun bá wa gẹ wọn bá wa ṣàforíjì ẹsẹ wọn fún wa sì bá wa sì wọn ní ẹni àlìjánná àtàwa àti wọn kọjọpọ àjọ sínú ọgbà ìdẹra rẹ. Àdújẹrìí wípé kò sí ẹlòmíì mọ pé ẹka mọ ọjọsìn mọ bí kò sí ọlọrun bá wà. Bẹ́ẹ̀ náà láńjẹrìí wípé ànábì wa muhammad sallallahu alayhi wa sallam ẹrú ọlọrun ni òjíṣẹ́ rẹ̀ náà ni ìkẹ́ ọlọ́run àti ọlá rẹ̀ kó máa bá ànábì wa muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn aráalé rẹ̀ àti
àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wá tí à ń lànà wa tí tó fi di ọjọ́ ìgbéǹde àkìyàmà ìbádọ́lá àkọlé ìbánisọ̀rọ̀ wa òun náà ni ìtẹ̀síwájú lórí aburú ògùn ṣíṣe àti ṣíṣe léèwọ̀ fún wa kalọ̀mọ̀ bá àwọn ológun yálà ẹni tí ó ń ṣoògùn lórúkọ pé àáfà lòun àbí mùsùlùmí lòun ti ń kírun ṣùgbọ́n tóun náà ṣiṣẹ́ àwọn babaláwo àbí àwọn babaláwo pọ́ńpélé náà ni àtàwọn tí tó bá tún jọ wọ́n á ìbádọ́lá ọlọ́run ọba wa ó já mọ̀ wípé iṣẹ́ pàtàkì ni kéèyàn ó kú sínú islam a sì ti ṣàlàyé àwọn tó lè gbéèyàn kúrò nínú islam fún wa nínú àwọn kútọ́ọ̀bù wa tí ó ti kọjá lọ eléyìí tá à ń sọ̀rọ̀ lé lórí yìí òun náà jẹ́ nǹkan bẹ́ẹ̀ kéèyàn ó máa ṣoògùn ni máa ń gbéèyàn kúrò nínú islam à ń ṣàlàyé eléyìí fún wa kó mọ̀ jẹ́ wípé ṣàìtọ́nù ó máa tan ìwọ ọmọ ìyá wa jẹ ó máa wò pé kò sí nǹkan tó burú lẹ́yìn ìyá àlá kéèyàn tó máa ṣe yá ìyáṣẹ́ ni èèyàn máa ń jáde sọ̀rọ̀ ààrẹ ni sórí gbogbo eléyìí ọ̀rọ̀ burúkú ni wọ́n jẹ́ káwọn ọ̀rẹ́ rẹ àbáwọn alábàáṣe rẹ wọ́n jẹ́ kí wọ́n gba ayé rẹ jẹ téèyàn bá ti jẹ́ mùsùlùmí èèyàn máa ń dúró dédé ó gbàgbọ́ yé ẹ̀sìn ó mọ àwọn nǹkan tó lè fún yàn kó ná ẹ̀sìn ó sì wá bó ló ṣe ní ímánì pẹ̀lẹ́sìn rẹ èèyàn jẹ́ mùsùlùmí èyí ò túmọ̀ sí pé èèyàn nílá àdánwò láyé àdánwò rẹ ó lè jẹ́ owó ó lè jẹ́ iṣẹ́ ó lè jẹ́ ìwé ó lè jẹ́ ipò ó lè jẹ́ àlàáfíà ó lè jẹ́ látara ìyàwó ó lè jẹ́ látara ọkọ ó sì lè jẹ́ látara ọmọ bẹ́ẹ̀ náà ló lè rádìó látara bàbá rẹ àtìyá rẹ àtọ̀rẹ́ rẹ àti gbogbo àwọn tí èèyàn bá jọ ṣe ọlọ́run bá ti jẹ́ káwọn mùsùlùmí ó mọ̀ ni pé àlè bọ́ lọ́wọ́ àdánwò èyí tó máa ṣe ládùúgbò ni pé ìwọ ọlọ́run àdánwò tí ó fi ìgbàgbọ́ mi lọ ọlọ́run má jò ṣẹlẹ̀ sí mi kódà o lè rí àdánwò látara business kó o kó gbogbo owó ayé rẹ lé business lórí kó o sì mọ jèrè bẹ kí èèyàn tó wá ṣọ́ọ̀tì mùsùlùmí ò ní tì torí gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí kó wá máa sọ pé èèyàn máa ń fi éjì kún ẹ̀ta ni ìròrí burúkú yorùbá nìyẹn àtàwọn ẹlẹ́sìn míì tí islam téèyàn bá ti gbà á ọlọ́run ní ká gba islam yányá ni onípolọ́ fi sílẹ̀mí káàbà ẹ wọnú islam pátápátá yányá yẹn ló bá jẹ́ pé ìwọ tó bá wá jẹ́ mùsùlùmí òdodo tí nǹkan nínú àwọn àdánwò yẹn bá ti dé nínú ìgbésí ayé rẹ option kan ṣoṣo tó o ní òun náà ni pé kọ́kọ́ yẹ iṣẹ́ ara rẹ wò ná pé ṣé kì í ṣe pé iṣẹ́ burúkú tó o ṣe olóbi àdánwò wá fún ẹ tí ò bá wá jẹ́ pé wá ẹ̀ṣẹ̀ tó ń wù ibrahim ajẹ́pẹ́ ọlọ́run bá mọ àwọn àtàrí àdánwò yẹn ṣe ẹ̀ ni ó wà á kún fún ọ̀pọ̀lọpọ̀ istighfar ó mọ sọ̀rọ̀ àforíjì lọ sọ́dọ̀ ọlọ́run ó sì máa ran kan oore lọ sọ́dọ̀ ọlọ́run ó wà á máa bẹ ọlọ́run ni láàárọ̀ lọ́sàn-án lálẹ́ kódà tó fi di òru ó ní sùn ìwọ náà àdánwò yìí ó ti jọ ẹ̀mí mi lọ wọ́n jọ yọ mí kúrò nínú ẹ̀sìn bá mi yọ dànù kí n lè ráyé gbé kí n bá lè rọrùn wọ̀ àdúrà ni mùsùlùmí wọn ń ṣe kì í sì ṣe àdúrà tí ó tún gbà lọ́dọ̀ àwọn àbá aládàdálẹ̀ a padà wá ṣàlàyé ọ̀rọ̀ lórí àdádálẹ̀ fún wa àtàwọn àdúrà míì tí wọ́n wò pé àdúrà ni ṣùgbọ́n lọ́dọ̀ ọlọ́run èpè ni àbẹ́ṣẹ̀ kọ́lọ́ kóhùn sẹ́lẹ̀ wá sọ wá ń bẹ̀. ìbádọ́lá ẹ̀yẹ ó sin ọlọ́run ní ìjẹjọ níbi tí a bá kútùbà wá dé òun náà ni àwọn ọ̀nà téèyàn máa ń gbà ṣoògùn àbí àwọn ìdí tó máa ń mú yàn ṣoògùn àbí àwọn orípa tí òògùn máa ń ṣe lálẹ́ ẹni tí wọ́n bá ṣe é mú àtijọ́ ká mọ̀ wípé gbogbo àwọn kinní kan ni máa ń ṣẹlẹ̀ ṣùgbọ́n kò ní í ṣẹlẹ̀ ìlà bí ìdìlà àyàfi pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run yálà òògùn tí wọ́n ṣe tó lè mú dáadáa wá fún yàn àbí lè tí wọ́n ṣe láti fi kó àwọn bá yàn ọ̀nà bí kí lóògùn kó sí náà nìyẹn èèyàn máa ń ṣoògùn tó ní mo fẹ́ ní bẹ́ẹ̀dì ara rẹ kó o kẹ́kọ̀ọ́ burú ṣẹlẹ̀ sí ọ àbí èèyàn máa ń ṣoògùn tó ní kó o wá nísìkí àbó ń wá ipò àbó ń wá ọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ náà ni wọ́n sì máa ń ṣoògùn tó ní kó wọ́n fẹ́ pààyàn
àbí wọn fẹẹ dàní ọkọ àti ìyàwó lú àbí wọn fẹẹ yáyan wérè àti bẹẹ bẹẹ lọ ogun ìfẹ iye náà ń bẹ. Ṣùgbọ́n gbogbo eléyìí náà wá ń sọ yìí mùsùlùmí è ṣe mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí torí wípé ẹ̀bùn ọ̀nì lónìí níbi bá ti wá gbé òun náà ni àwọn àmì tá a kà fúnra wa níjẹjọ wípé tẹ ẹ bá ti ń rí ibi tó o bá lọ tí wọn bá ti ń béèrè àwọn nǹkan bẹẹ lọwọ rẹ kó o ti mọ wípé ilé babaláwo ló wà o. Apart from àwọn eléyìí tó wà àyàmọ́tò àgọ́ ìrọ̀ àmì eléyìí tó hàn òun náà ni pé ẹni tó fẹ́ lọ bá fún wọn lọ́wọ́ o ti wá ní tó so àdúmọ́lẹ̀ o tó owó ẹ yọ o gbé sìgìdì síbì kan àbótẹ́ aṣọ dúdú àbáṣọ pupa síbì kan àbí ẹni tó fẹ́ lọ bá yóò gbé ọ̀pẹ̀lẹ̀ jáde àbí yóò gbé ìyẹ̀pẹ̀ jáde òjò wa mọ̀ sí nígbà téèyàn fi ìyẹ̀pẹ̀ ṣeré àbí tó máa dàpá gbogbo àwọn eléyìí nǹkan tó ṣe fojú rí pé wọ́n bá júwèé fún ọ pé ìṣòro tí ń ṣe ọ́ lọ sọ́dọ̀ àpá àbáyìí tó bá fi lè rí gbogbo àwọn sáì yẹn nínú ibi tí àpá yẹn mú ọ sí èyí tó dájú náà ni pé kó rọra sọ pé ó fẹ́ lọ tọ̀ kó sì mọ bá tiẹ̀ lọ kó mọ wá ẹ jìyà ẹni mọ́níbo ló lọ kó mọ lè kẹ́ mọ́ pàdé mọ́ ó sì mọ̀ yìí pé àpá olóògùn òun ni ọlọ báyìí. Ṣùgbọ́n nínú àwọn àpẹẹrẹ téèyàn fi mọ̀ pé ọ̀dọ̀ alágbígbá ló wà nínú ọwọ́ lè pè yàn sínú ọ́fíìsì tó fáyìn tí ò sí sáyìn kankan bẹ́ẹ̀ ó ní kó òun gbogbo àwọn ìdókòjò tí wọ́n máa ń jó yẹn àwa kà fúnra wa níjẹjọ bíi méjì àbí bíi mẹ́sàn-án la kà fúnra wa ń bẹ̀ tí ọlọ́run ọba òfin wa nígbà láàyè ká lè mẹ́rù bá níjẹjọ a wàá ka gbogbo ìyẹ́lẹ̀ lénìí ìkútúbà tèmi náà eléyìí tí abátúndé ṣàlàyé rẹ̀ ní fúnra wa. Wọ́n ní àkọ́kọ́ sórí tí wọ́n bá ti ń béèrè lọ́wọ́ rẹ pé kí lorúkọ rẹ kí lorúkọ ìyá rẹ kó ti mọ̀ kó o ti sinrin kó o ti bọ́ sọ́dọ̀ babaláwo àbí bóyáwó náà ló fẹ́ lọ ṣe nǹkan kan náà wọ́n á béèrè pé ẹni tó fẹ́ ṣe kínní yìí sí kí lorúkọ rẹ só mu orúkọ ìyá rẹ tí wọ́n bá ti ń béèrè yẹn tọ̀ ajẹ́kọ́dọ̀ babaláwo ni èèyàn wà. Wọ́n ní bákan náà èyí tí wọ́n bá fẹ́ ṣe fúnyàn yá oṣù àtàlọ́mìnà àtàrí màlì tẹ́gun bá wá sọ pé ṣe rí aláìsàn yìí o ẹ lọ wá aṣọ tó bá fẹ́ràn jù tí mọ́ sábà wọ̀ ẹ lọ mú wá àbí aṣọ eléyìí tó dáa jù nínú gbogbo aṣọ rẹ̀ tó jẹ́ aṣọ tuntun bóyá lè tẹ́sí aṣọ tí ó rà gbẹ̀yìn tó sì ti wọ̀ ọ́ wọ́n ní ó yá ẹ lọ mú wá òun làwọn ò fi ṣe ìtàwọn fẹ́ ṣe yìí àbí kó ṣe pé ẹni tí ń débìlà ni wọ́n ní ó yá ẹmú bìlà rẹ̀ wá àbí obìnrin tí èdè bìlà tó ṣe pé gèlè ni wọ́n lè lọ mú gèlè wá àbí ẹ lọ mú ìró rẹ̀ kan wá tọ́lá bá ti ń béèrè gbogbo eléyìí kó ti mọ̀ yí pé ọ̀dọ̀ àwọn babaláwo lẹ́wà yí o. Wọ́n ní bákan náà àyẹ́nà yẹn ń lu àyàwá náà bí sùpáàtì mọ àyẹ́nà ti lè yàgbá àwò. Wọ́n nígbà míì tí wọ́n bá ti ń sọ fún ẹ pé èyí ti ń ṣe yìí á pẹran fún yín ni o. Tẹ bá ti gba débi pé á pẹran kò sí àdúrà téèyàn fẹ́ ṣe nínú Islam tó wà láǹtì wípé ká pẹran lórí ẹ̀. Ṣàdúrà sàmì ni tẹ́wọ́ sókè báyìí ní Súnà. Tó bá ti tẹ́wọ́ sókè bẹ́lọ̀ fún tó bá fẹ́ bẹ́lọ̀ ẹ fún kó o sì káwọ́ lẹ́lẹ̀. Ọlọ́run bá tó wà ní òkè sánmà lórí àga aláṣẹ kó o tó sọ tó ń fẹ́ lọ́lọ́run bá ti mọ nǹkan tó ń fẹ́. Islam ò le kò ní àwọn tojú wọlé káàkiri kó dàbọ̀ òbá mà dúà lárúbáwá ṣe ṣé tí yorùbá tó gbọ́ yẹn ìwọ ọlọ́run àìsàn ló ń ṣe ní báyìí wọ́n ṣẹlẹ̀ wá fún lálàáfíà ìwọ ọlọ́run àìrojú láyè olómà bá mi báyìí wá ṣe àlámọ̀ yìí mi nírọ̀rùn ìwọ ọlọ́run gbèsè ó ti fẹ́ pa mí kú ojú tí ń tì mí ládùúgbò ìwọ ọlọ́run wọ́n ṣẹlẹ̀ wá bá mi sọ gbogbo gbèsè ọrùn mi ìwọ ọlọ́run ara ọmọ mi ni ò mọ̀ yá àbára ọkọ mi ni ò yá àbára ìyàwó mi ni ò yá ìwọ ọlọ́run bá mi fún lálàáfíà tó bá jóbi náà ni èyí ó ṣàdúrà bẹ́ẹ̀ níwọ̀nba tí ò nira rárá ọlọ́run bá ń gbọ́ ìwọ ni kó o sá fáwọn tó lè má jẹ́ kádùá yóò gbà ṣùgbọ́n àwa ń lọ ní babaláwo torí ọ̀rọ̀ ayé rẹ àbí torí ọ̀rọ̀ ọmọ rẹ àbí torí ọ̀rọ̀ ọkọ rẹ àbí torí ọ̀rọ̀ ìyàwó rẹ àbí torí ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ eléyìí àrọ́ọ̀mù ni o tó bá kú sẹ́mẹ̀ ni tó dájú ni pé ó wọ̀nà gbére látara àwọn àyà àti àwọn ahadís tá a padà wá kà fúnra wa. Ìbádọ́lá
ẹ̀yẹ rúsìn ọlọ́run wọ́n ní wọ́n wà mọ́ sọ fún wa pé irú ẹran báyìí pàbó oná lápá kó lè jáàbò kún fún bọlọjọ nígbà táwa náà wà lè kí o gbogbo ilé láwọn àfà tá a kí o láti ẹran náà mọ́ ń gbà àpò fún fún bọlọjọ tí ó sì tí ó lámì láká àwa náà lápá àwa náà lápin gbogbo àwọn àfà tó bá tábàjọ ṣàdúrà yẹn bóyá àwọn àfà tó jẹ àwọn ọ̀rẹ́ bá àwọn àfà wa tábàjọ lọ ṣàdúrà ó sì rántí ìjọ nǹkan nínú ẹ bóyá ní ẹ bóyá ó dáná ni ó wá fẹ kí wọn wé ìlú kéèsì yẹn àwọn àfà wa náà kó wa lọ láti ilé kí ó gé a lọ ṣàdúrà fún náà ni apẹran agbẹran kódà ẹbí náà tún gbẹran àdúrà lọlé ọlọrun tó ṣàforíjì fún wa ògbé léyìn náà sọ fún wa pé kẹfà lè mú fáwa náà mọ ààyè sọmọdé àfà débi pé ààrùn gbogbo àwọn títẹǹsì yẹn tẹ́tọ́ bá ti bẹ̀rẹ̀ kíú láti bí 1978-79 téèyàn láwa sọ pé kò mọ nǹkan kan pa tó ń ṣẹlẹ̀ àwọn nǹkan tá à ń sọ àṣé kìí ṣe pé a kàn gbọ́ títí lásán àyíkí táwọn àpá wa ti ń jó àwọn nǹkan ààyè tí ò yẹ kó rí bẹ́ẹ̀ àwọn àpá míì ń gbá débi pé ọmọ tuntun níbi fún wọn láàánú dé òun ni wọ́n fẹ́ jó láàyè láti fi ṣe oògùn bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ ṣoògùn fún kọ́lọ́mù sọ wọ́n bẹ́ẹ̀ àwọn àpá ń lo ibi ọmọ wọ́n ń lo placenta ọmọ àwọn míì omi tó bá kọ́ fi wẹ ọmọ lọ sípò àwọn àpá lọ ń gbà á bẹ́ẹ̀ náà lomi tó bá fi wẹ òkú àwọn àpá ń gbà á aṣọ tó ń fẹ́ iná fi si òkú àwọn àpá ó tún rẹ̀ ẹ́ ẹ̀yẹ́ àwọn babaláwo condemned criminals làwọn ṣùgbọ́n àwọn tí wọ́n sáṣá bẹ́ẹ̀ sí wa máa ṣàbùrú yẹn àwọn làwa ń ṣe nà sí hà fún kọ́lọ́ àtàwọn àtàwọn kọ́lọ́ ní ó lè ṣe wá láǹfààní dáadáa ẹlẹ́ẹ̀kẹ́ wọ́n ní ẹran tí wọ́n fẹ́ pa yẹn wọn ò wá tó ní dárúkọ ọlọ́run sí i torí pé ṣàìtọ́ọ̀nù ni wọ́n fẹ́ pẹran fún tó bá ti dárúkọ ọlọ́run ó ti bàjẹ́ ẹ pẹran fún ṣàìtọ́ọ̀nù wọn ni yẹn ẹ gbọ́dọ̀ dárúkọ ọlọ́run sí ẹran tẹ fẹ́ pa òun kàn dọ̀bẹ́ dé lọ́rùn ni ṣé mùsùlùmí wá lè jẹ irú rẹ̀ tó má lẹ́yìn yẹn wọ́n mú wá ní ẹ̀jẹ̀ rẹ̀ yẹn o bóyá wọ́n fẹ́ lọ fi ra ara nìkan ni o bóyá ara aláìsàn ni wọ́n fi ẹ̀jẹ̀ pa ọlọ́run mọ́ sí wa ní kékeré o gbogbo àwọn ibi tí ara bá ń ni ẹni lára bẹ́ẹ̀ ni wọ́n mọ fi ẹ̀jẹ̀ pa lára nígbà téèyàn bá ń lo kíní 7 kìs ọmọ tó ní kíná ń pè ọmọ tó ní measles ẹ̀kọ́ là wọ́n fi 7 kìs pa ní gbogbo ara bí àti kí èkó fún báyìí tí wọ́n fi ń pọmọ lára báyìí wọ́n wàá fi ẹ̀jẹ̀ ra aláìsàn lára bẹ́ẹ̀ àwọn ìwà ẹ̀gbin ìwà kúkúrò wọ́n ní gbogbo àwọn eléyìí wọ́n ní bákan náà àwòyálìmí bí ibi mechanical àbí ààyè ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣe lára yẹn àbí ààyè ibi kan náà sì ni wọ́n lè nìkan náà lọ jù sí rẹ̀ wọ́n ní ẹlẹ́gẹ̀ẹ́rin òun náà ni ìtẹ́pátútọ̀ lásìm kọ́mọ kọ àwọn tí àwọn àbá máa hàn sí ara pépà tó máa ń pè ní azimi wọ́n wàá wé wọ́n tún ní gàrí tíra náà oríṣiríṣi míì wà awọ ni wọ́n fi wé wọ́n wàá hàn wọ́n lè ní kí wọ́n ju sápò àbí kó fi sí abẹ́ ọ̀dẹ alẹ́ tó máa ń kiri hun àbí kí wọ́n ní kó gbẹ́lẹ̀ ṣọ́ọ̀bù rẹ kó o lè mọ́ bẹ́ẹ̀ lóríṣiríṣi oògùn eléyìí ìwọ ọmọ ìyá mi o mọ̀ sí o wọ́n ní bákan náà kán mọ́ pọ̀pọ̀ kán ní kí nípa fún ẹ̀yí o ọ̀pọ̀ tí ó mọ̀ paṣí rèé tó bá ti di pé ẹni bá ti sọ fún ẹ pé kó mọ ní èyí tá a rí fún kinní kan ní kinní kan ń gbọ́ èyí tá a rí fún kinní kan ní kinní kan ń gbà àbí àwọn àníwáhùn àwọn ọ̀rọ̀ tó mọ̀ sọ yẹn táwa náà mọ̀ wípé ọ̀pọ̀ lélẹ́yìí kó ti mọ̀ wípé ọ̀dọ̀ babaláwo ló wà àbá ní ìhà ọkọ̀ sórí ju babaláwo gẹ́gẹ́ lọ tí ò ní délé kò tí ẹ̀yìn ẹ̀jẹ̀ lọ wo ìwé kan tó kọ́ sí mọ́ tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí níta ni ó ti bẹ̀rẹ̀ tẹ̀báyé tá a bá ní ìbá ń jẹnu lóde àbí nígbò míì kìí ṣe pé kúra ní àbájú alẹ́ lómi ìka ọ̀pọ̀ lábà ní ìpa ọ̀pọ̀ wọn ti bàbá sí wàá lé dé wọn gbé tíra kan síta tíra yẹn ọ̀pọ̀ ni ṣùgbọ́n wọ́n ti kọ́ lédè lágbáwá níbi pé ẹni tí ò bá kí ó débẹ̀ ò ní mọ̀ wípé ọ̀pọ̀ ló ń pa gbogbo èyí tá a rí fọ́gbọ́n lọ gbogbo èyí tá a rí fọ́gbà lọ gbàǹgbà tá a sọ yẹn wọ́n ti kọ́ sílẹ̀ lágbáwá ìwọ́wọ́ àmọ́ òwúrẹ́ni pé tíra gidi ni àpá yìí nílé
onímọ̀ wípé ìwé àwọn babaláwo òun náà ní bẹ ní ọ̀dọ̀ rẹ̀. Àwọn àpáà náà ti mọ̀ ń pa èdè ògbè ọ̀sẹ̀ rẹ̀ àbí kí ni wọ́n ń fi gbogbo odò mẹ́rìndínlógún wọ̀nyí. Ògúndá méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àpáà náà ń ṣe, àwọn àpáà ní fánlé, àwọn àpáà ní sìgìdínlé. Ìyẹn la fi ń kìlọ̀ fúnra wa, ìwọ ọmọ ìyá mi, wọ́n yà sọ́dọ̀ wọn o. Tó o bá fẹ́ káyè rẹ, àtàlùkìyà mọ̀ rẹ, kó bàjẹ́. Ẹlẹ́ẹ̀ka, ẹlẹ́ẹ̀kẹfà, wọ́n ní nínú tó wọ́n ṣe náà ni pé ìtọ́rùn màlí ni ìjábá yàtàwé hálà mùrọ̀bà ẹ̀. Pé wọ́n wà fún aláìsàn ní aṣọ kan gàgá tó yá kó ta sí orígun mẹ́rin báyìí. Aláìsàn yóò wá wà ní ara rẹ̀. Aṣọ yìí sì rèé, wọ́n ti kọ àwọn nọ́mbà kan sí wọn lára àbí àwọn olóòfù kan sí wọn ní ara. Wà pé gbogbo àwọn táwọn kọ sára aṣọ yẹn ìsọ́ni ọlọ́run sàn. Èmi náà ti bá àwọn kan náà ṣe ni ìfẹ́ dárúkọ àfáà ń ṣe ágbọn tẹ̀ ni wọ́n pè é. Aṣọ agbára ló pè é bí wọ́n bá mú gbogbo kíní yẹn sí lára báyìí. Aṣọ yẹn yóò wà fún ọwọ́ tó bá ti fẹ́ ṣe ìtúdé àbí kí ni wọ́n pè fún àwọn àgbìnámù, àwọn àgùntàn tí wọ́n ń dà jẹ́. Ọlọ́run sàn kọ́nà kó ṣàforíjì fún wa. Ẹ bá ti láwọn tó bá ti ń ṣe ògbó eléyìí, ẹ ti mọ̀ pé wọ́n kàn kọ́ lárúbá, wọ́n kàn kọ́ Kùránì àbí à ń kó oríṣiríṣi nǹkan sí lára. Orúkọ àwọn àlùjàn pọ̀ tí wọ́n kọ sí gbogbo ara àwọn nǹkan báyìí. Wọ́n ní bákan náà, ẹlẹ́ẹ̀keje, kò náà ni pé kí wọ́n pa aláìsàn láṣẹ pé kó yẹra fáwọn èèyàn fúngbà kan báyìí. Ó wá lè wà nu yàrá, nínú yàrá tí ó wà wọn, wọn á lóòrùn gbọdọ̀ wọbẹ̀ o. Òun nìkan ni yóò dá wà ní ibẹ̀. Ẹlẹ́ẹ̀kẹjọ, wọ́n nígbà míì wà, wọ́n lè sọ fún aláìsàn pé kò gbọdọ̀ fọwọ́ kan omi rárá o fún àwọn ìgbà báyìí. Ó lè jẹ 40 days kó sì lè ju bẹ́ẹ̀ lọ. Wọ́n ní bákan náà, wọ́n tún lè fún aláìsàn ní nǹkan míì pé kó lọ bò mọ́lẹ̀. Tó bá ti bo kinní òun mọ́lẹ̀, ara rẹ̀ ó yá. Ìgbà míì wọ́n lè ní àìsàn ní ṣe èyí tí ò bá fẹ́ kú kó lọ ewúrẹ́ àgbè. Àwọn míì wọ́n lò ní mọ̀ ní kó bá ti lówó sí ni. Wọ́n sì gbé padà dáyé náà lẹ ní ọwọ́ tó kọ́lọ̀ fún sẹ́lẹ̀ wá sànù wa. Ìbádàn náà, àlùfáàlù bẹ́ẹ̀ yẹn ṣe ní wa ni mọ̀jísà ti wà kàrọ̀ ọmọ. Ìyàtọ̀ wo ní bẹ láàrin kéèyàn jólógun àbí kó máa ṣoògùn àbí iṣẹ́ ìyanu àti oore tọ́nà bá wọn fi pán ẹwúlé ńgbà mí. Èèyàn lè kó sí kankan nu mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ṣùgbọ́n ṣe ẹni ta lákòókò tá a sọ yìí, ìyẹn àṣìr. Ìyẹn látọ̀dọ̀ ṣẹ̀ǹtọ́n, wọ́n kọ́ yẹn látọ̀dọ̀ èṣù ni. Ṣẹ̀rẹ̀ tó bá mọ̀ pa ewé àti egbò pé inú ọ̀ràn ibà àti ìjẹ̀dí àgbótọ́ tó bí yìí rí bímọ bọ̀rọ̀. Gbogbo ilé kò sí nǹkan tó burú nínú yẹn. Ó dẹ̀ ní tí ìṣá àbá mi gan mọ̀ á. Ẹni tí ìṣọ́ Báláwo mí náà mọ òwúrọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀. Ìyẹn da. Tó bá ti di pé ìtafẹ́ ṣe yìí, òun yóò lé ogun ayé rẹ lọ. Spiritual crisis nìyẹn. Àì ṣe nǹkan kan sí ju pé kàkà ọ̀rọ̀ Ọlọ́run àbí ọ̀rọ̀ ànábì lọ àbí sọ̀rọ̀ lọ wà lè wòsílá àbí kásàdúrà. Wọ́n wá ní ṣe rí ògùn ṣíṣe. Eléyìí máa ń bẹ pẹ̀lú ìmọ̀ wàrà lọ́wọ́ àwọn àlìjàná látara àwọn gbólóhùn kan téèyàn máa wí lẹ́nu. Àbáwọn èyí ṣe kan téèyàn máa ṣe bóyá ẹmẹ́lẹ̀ orí ẹran eléyìí, ìwé ẹran eléyìí. Wọ́ṣẹ wá ẹwà pọkọ̀ sí ẹjọ papọ̀ báyìí lẹ́sìn máa lò ó tó bá ti dè báwọn. Wọ́n ní eléyìí átàyà tí máa lè sá ìrì máa yòrè títí tó fi jẹ́ wípé ẹni tí ń ṣoògùn yẹn ẹni tí ń wá yóò fi wá tẹ̀ ní ọwọ́ àti yóò fi parí. Wọ́n ní eléyìí oògùn nìyẹn. Wọ́n kàrọ́ mà ń lọ́sẹ̀ ní kàrọ́ mà láti àtàdé làdáni kẹ. Òun ò ní bùkátà sí pé káwí kankan àbí ká ṣe àwọn ìṣe kan. Ìnámọ́tàkọ́ ugánimá ni tìmọ̀ àbọ̀. Eléyìí agbéyébùlì yóò kàn ṣẹlẹ̀ náà ni. Kàrọ́ màmá wáyé fún ẹni tọ́lọ́ ọba bá sàánú gbà mí. Àbẹ́ni tọ́lọ́ ọba rí pé eléyìí
o si mi dada ta ni won saba pe ni woli o le wo pe o kan so pe a ti won so pe wahala di waju iro e ja lo ko ni kan wa e si je be lo to e si bi wahala yin boya won suit ni abi won sara won lada ni o e yo si mo koja lo laarin ba ti mo si ni dodo yin abi gba mi karamo ni wi pe kan mo so pe won rob ni bi kan o won gba phone won gbo won gba gugu e ṣugbọn won mo bi to pa lọwọ ba re si iwo kan wa o kan ba le lojiji ile pe won na bi bi di awon pe a e ja lo awa se kini kan jare awa sun mo lọhun iro mo bi ejo die o o ma olorun mo sa lo wo kan ko la ko pala pa o gan ni je ko mo kan ba ta lo re ṣugbọn ojiji o kan de be ni karamo to lo wa se fun wo iyen ni mo pe ni atunle won pe ni ah ta ti ran mi ni ile ile o ran mi ni ko ni awa o won si bi ole gbo ma lo atiri ninu awon ore to lo ti pa awon ya wa kun bayin odidi boss ni awon kidnappers gbe keyan pe keyan so ko n bo wa se ko lati badan won so ba tan bara won lo gbo mo so títà yẹn ó kàn bó nǹkan sáàrí fún sọ pé ìgbà tó ti pá wọn nínú ni àbí ti rú àwọn ilé ìlànà wa ó ní tó sáàràn ti di pé bàtọ́ òbí wà á mú mọ́tọ̀ òun ka quran òun sì ń ṣe askar títà yẹn nìkan báyìí wọ́n sì rọra tilẹ̀ lóyá ẹlẹ́yà alájà ẹ̀yẹ máa lọ sí ìdí ìṣòro ẹ̀yìn làwọn wa wọ́n ti ṣe àwọn àfáàdì náà bẹ́ẹ̀ náà kí ẹran pè ní kàrọ́mà kì í ṣe pé èèyàn sóògùn kankan sára èèyàn ní kankan ju wípé ó bọ́lọ̀ ló tó lọ wọ́n á níṣẹ́ rí ti mùjísà tiẹ̀ pọ̀tùntàlù ánìkàrọ́ ọmọ bíta àdé òun tiẹ̀ èyí ó máa dáyẹ̀ mọ̀ pé challenges ló máa bí ọlọ́run bá wà á ṣiṣẹ́ ìyanu yẹn irú eléyìí tó ń ṣẹlẹ̀ sí àwọn òjíṣẹ́ ọlọ́run ẹ wọ ànábì ìyísà àlẹ́ sàlá wọ́n wà àwọn àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n lé wa ń pa wọ́n wọ́n wá òbí ibi ń pa wọn kí làwọn wá fẹ́ jẹ báyìí irẹ́ ànábì ìyísà àlẹ́ sàlá tọ́wọ́ bọ́mọ̀ ọba àlẹ́ sọ̀rọ̀ tọ́wọ́ bá sọ̀rọ̀ ánìdílé ìlẹ́nàmọ̀ ìdẹ́tàmínà sàmà kó sọ tébù oúnjẹ ọ̀nà pè ní máa yí dà àwọn tábà ka pùrọ̀ṣàtà páì náà ṣe pè ní ṣúrátù máa yí dà ń sọ pé kó sọ oúnjẹ kalẹ̀ fún wa láti sánmà wọn á ní oúnjẹ ẹ sì ń bọ̀ láti sánmà báyìí fún jísà yìí yàtọ̀ sáwọn tí ń ṣe kò ṣe ní lọ́kàgbìn náà fúnra wọn àwọn ẹlòmí olúgbò ni wọn ń lò ẹjá sọ lọrọ fúnra wa wọn kò gbé bóyá nìkan ní apá ẹ fún wa nínú tẹmọ ń lò yìí kẹba lè gbádùn wa táwọn èèyàn wọn bá ti lè pọ tó ti dé àwọn ò ràmúkọ fún yìí ẹni tó gbádùn ní àrára ẹ fi àwa lẹ àwọn èyí ṣe irú yẹn ó ṣe ń bila tó kí aláàfún sẹlẹ wa sọ wá bẹ wíwẹ náà ni eléta ní ànábì náà ṣe sọlọlọ àlẹ ìwọsẹlá èmi ń pa wọn kò sí kankan wọn sì rí ọmọ ẹran ìwọ arákùnrin yá wa lọ́rẹ́ ọmọ ẹran rẹ ọ̀gá mi ò ní gbà àpá ṣùgbọ́n afẹ́ mu ara ẹ̀ ní ẹni àwọn àdúgbò ọmọ ẹran lélẹ̀ èkó tí lọ́yọ̀ǹda sọ́sá yọ̀ǹda onítọ̀ òun yọ̀ǹda fún yín wọ́n ní àná mi sì fọwọ́ ra ìgbà ìyá ẹran ọmọ ẹran ọyàn ẹran ó sì bẹ̀rẹ̀ sí ní wú síta ṣùgbọ́n sì bẹ̀rẹ̀ sí ní fún wàrà nìyẹn wọ́n mu wàrà títí tí ẹni tóun náà bá wọn da ẹran náà òun náà tún bẹ̀rẹ̀ sí ní mu kí ni òun náà bẹ̀rẹ̀ sí ní rí wàrà tí ó pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nọ́mbà tí wọ́n kó sínú gáàrò táwọn so àwọn iṣẹ́ ìyanu nìyẹn àwọn òjíṣẹ́ ọlọ́run lọ́lọ́run bá sábà sí mu òjíṣà wọn òfílẹ̀ fẹ́ni kankan àwọn tí ò bá ti jẹ́ òjíṣẹ́ ọlọ́run ó lè jẹ́ apá àgbà kàrọ́mọ̀ ni ọlọ́run bá ń ṣe fún irú àwọn yẹn tó kí wá ṣe pẹ́ tó jẹ́ wòlí nìkan àbí àpàgbà kódà ìwọ gan tó jẹ́ mùsùlùmí nígbà tó ti jìnnà ṣẹ́ṣẹ̀ ẹlòmíì ń dá nínú yín ju àwa tá a jẹ́ àpá lọ mọ́kọ̀rọ̀ wa ìlú jẹ́ pé wọ́n kò sọ́wọ́ àpá kankan torí wípé òun wá orí ayé ó mọ̀ bóyá wúwà mújúrì mú kọ́lìs bóyá ọ̀daràn pọ́nbélé ni àpá yẹn lọ́dọ̀ ọlọ́run tí wọ́n fẹ́ lọ́ba yàrá sí ìwọ gan fún ara rẹ ìwọ dá ìmọ̀ wà tẹ̀sílímà ní ti gbàgbọ́ ni àti ní ti ju ara sílẹ̀ bọ́lọ̀ ni ẹ̀yin gánjà ju ọ̀gọ̀rọ̀ wa lọ ẹ má jẹ́ káwọn apáwo tán yìí wọ́n ti lórí gbogbo tá à ń sọ yìí má padà wá sọ aburú tó ti wá ṣẹlẹ̀ sáwọn ẹlòmíì
ẹlòmíì ti lú sí ilé, ẹlòmíì ti lú sọkọ tó ti dìyàwó àfà bí ẹwà babaláwo, ẹlòmíì ti lú sí business, ẹlòmíì ti lú sowó. Ìyá kan ni ìkànnà àwọn ìyá wa kan sọ̀rọ̀ fún mi ní dọ́dọ̀ pé níbi tí àwọn àfà yẹn gbẹ́ ìyá yẹn dé. Ìyá yẹn ní tí ẹ bá ṣe wípé òun ti mọ̀ pé ìsìláàmù ohun ọ̀nà ni, kò yẹ kóun ṣe ìsìláàmù mọ́ níbi tí wọ́n fẹ́ bá yín ìyá yẹn jẹ́ tó. Ẹyin obìnrin ẹyin gẹ́gẹ́ lẹ jẹ́ victims jù àwọn náà mọ ẹ̀kọ́ ọkùnrin mélòó ní lọlé àbá ní lọlé babaláwo nínú wa mélòó wọ́n ti mọ̀ pé yìí ni àwọn lè rí mú jù. Àbá mi ti báyàwó níyàwó mi sùn rẹpẹtẹ ẹni títa kẹsọ ni ẹni wọn ti jẹ́ victim òun náà mọ̀ bẹ́ẹ̀ ẹnìkan ni ìyàwó ọ̀rẹ́ rẹ̀ ló wá bá fún mi àkọ́jú òun ò yá àbá sì kì ìyàwó mọ́lẹ̀ ó sì báyàwó lásìkò débi pé àáfà àtọ̀rẹ́ rẹ̀ yẹn wọ́n sì já sọmọ níbi tí ojú òtí ẹlòmíì dé. Ọlọ́run sàánì tọ́lọ́run kó mọ́sálẹ́ àwọn sọ wá bẹ̀. Ìbádọ́lá wọ́n ní kí ni ìdájọ́ kéèyàn máa sògùn abẹni tí ń sògùn fún yà. Wọ́n ní àáfà àwọn àlìkápàwì pẹ̀lú ìmọ̀ ọ̀la wọ́n ti ṣe rí iye lálàáfíà tó kọ̀rẹ́ ti jù òun náà ni anita àdúgbò àrọ́ mu lápọn pé ṣe rí kéèyàn lọ kọ́ iṣẹ́ bó ni wọ́n ṣe ń sóògùn yàtọ̀ sí àwọn oògùn tí máa ń mú àlàáfíà bára o tí mo ti ṣàlàyé wọ́n ní àrọ́ mu ní pọ́nbélé yẹn ni pé wọ́n tó bá lọ ń sóògùn àbẹ tí ń sóògùn fún yàn àrọ́ mu ní ẹjọ́ ń ṣe yẹn. Wọ́n nítorí pé oògùn tẹ́ ń ṣe yìí ìmọ̀ tíyàn lọ níbi ìtọ́lọ́run bá ṣe léwọ̀ ká mọ́ déjì rẹ̀ tá a sì rọrọ̀ láti mọ́ ṣe kínní ẹ̀. Wọ́n ní bákan náà yóò tún wá tíyàn débi wípé ìyìn tó dáa jù ìyìn tó lè dáàbò bò wá jù màdáàbí aléyìn rahmatulah àwọn náà ni asáhìr làbújá wọ́n ní ṣe rí ẹni tó ń sóògùn bàbá alágbègbè àbá ológun wọ́n ní kò sí dàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ o yóò ṣe kúrú sọ̀nà ẹgbẹ́ wọn tó bá ti ń sóògùn kèbè yìí ni wọ́n. Wọ́n ní bàtú ṣe yí pé lẹ́sà lè ṣe ìtọ́ ní alùpàdé ọ̀nù gárọ̀dù bíi tàlímì ilé ìṣá àṣírọ ìlànà yusufika bìlọ̀ tó ní pé wọ́n ní pàápín tíṣà ìtọ́ọ̀nù tó ṣe é kọ́mẹ̀ lẹ́nìyàn lóògùn ṣíṣe èyí tó fẹ́ àṣíkù náà ni wípé ká gbọ́dọ̀ wo ogun. Ìgbẹ́gbẹ́ tó bá ti wá lọ ń sóògùn bẹ́ẹ̀ yóò gbọ́dọ̀ wo ogun náà wọ́n ní wàtá rọ kẹtí lọ mí náà tó la èyí wà á rí ọgọ́rọ̀ nínú àwọn tó ti sọnù yẹn yàtọ̀ pẹ̀lú náà fi ṣe àwọn ọmọ lọ sóògùn àbí kọ́ máa sóògùn fún yẹn yẹn wàyà tó ní náà aráàmù papọ̀ ṣùgbọ́n tí wọ́n máa wò ní pé aráàmù nìkan ni kì í ṣe kúkúrò wọ́n ní wàá mẹ́yà sòwòrán náà náà wọlé kúkúrò ṣùgbọ́n wọn máa fẹ́ kúkúrò ni so ìwọ tó ń kírun ìwọ aládì ìwọ alájà ìwọ afá ìwọ imam ìwọ ẹlẹ́ha àgbọ̀dọ̀ sóògùn fún yàn àwa náà tá a bá sì máa ṣe àgbọ̀dọ̀ lọ ṣe é torí wípé a ní sòrò ayé ìbádọ́lá wà mọ́ wa ájú sáré wọ́n á ní kí ni ìjìyà bẹ́ni ní sóògùn ìwọ ọmọ ìyá mi gbọ́ eré dáadáa nígbà tí wọ́n bá lẹ́ni ní sóògùn fún yàn nǹkan báyìí ni kí wọ́n ṣe fún un pàmò abáàlù anilmasoro kí wàá ní ó wàá ṣẹlẹ̀ sí ìwọ tí wọ́n ń sóògùn fún. Wọ́n ní ájú sáré wa alikọ́tulò pé tẹ́lẹ̀ gbogbo ẹni bá ti ń sóògùn pátá wọ́n ní ẹ pa wọ́n ni. Ìyẹn ni pé nílùú sẹ̀ríà wọ́n pa wọ́n torí ẹ̀yin náà padà wá gbọ́ ìdí náà ṣe gbọ́dọ̀ mọ́ sí láyé. Àwọn nígbà yín rú wọ́n ti gbé alábòóyún ẹlòmíì níbi tọ́kọ́ ti ń dunnú pé ìyàwó òun tó bẹ́ẹ̀ bímọ àsọkùnrin lọ́bí àbóbìnrin tínú jẹ́ ti ń dùn lòun ti lọ kó sọ́wọ́ àwọn ológun míì tó ṣe pé alábòóyún làwọn níbi tí wọ́n sì gbé tán sì lọ pàtó òsì mọ́. Wọ́n ti gbé bàbá ẹlòmíì pa wọ́n ti gbé ìyá ẹlòmíì pa wọ́n ti gbé ọmọ ẹlòmíì pa tó wá yẹ kí àwọn yẹn ó mọ gbáyé kábùlà ó yẹ kí wọ́n gbáyé torí pé aláburú ni wọ́n. Ọlọ́run wọ iye èèyàn tí wọ́n ti pa lẹ́yìn ní ìsìn báyìí torí òògùn náà ni o. Ẹni tí ó wà gbé orí, ẹni tí ó gbé apá, ẹni tí ó gbé báyà tóbìnrin, ẹni tí ó gbé adé ọkùnrin, ẹni tí ó gbé ẹsẹ̀. Iná ní láwa iná ilé ìrọ̀lẹ́ o. Ọlọ́run wọ́n sì wá lálábúrú o. Wọ́n ní torí ìdí ẹ̀ wọ́n ní kí wọ́n pa wọn ní ilé. Àná òkú fún mi lọ. Torí pé òògùn ṣíṣe yẹn àìnígbàgbọ́ nínú Ọlọ́run